Ooni Adeyeye ẹ kú oríire. Olórí Olúwatóbi ẹ kú ọwọ́ lómi. Èjìrẹ́ ara ìsokùn ẹ̀dùn agbárí igi réferéfe. Ọ̀gán bàbí èyí ló wọlé tọ̀ mí. Ẹ̀dùn jọ̀bí èyí wù mí. Èjìdé òyìnlàkí ọba ọmọ. Wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Táyé lolú lọ́kọ́kọ́ wálé ayé. Tọ́wọ́ táyé ṣe. Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n. Mo bẹ́yìn ni ẹ̀yin ni. Ẹ̀yin lẹ́kọ̀ọ́lé aláṣọ. Ọbẹ̀ kìsì bẹ́kẹ́sẹ́. Ẹbẹ́lé alákìsà. Ẹsẹ̀ alákìsà ló nígbà sọ. Gbómi kí n bá Oríire. Kìmí kí n padà sẹ́yìn o. Epo ń bẹ wá wà. Mo lè ṣẹ̀wà fẹ́ dójọ́ bí. Èyí wù mí. Ọmọ méjì Òyìnlàkí Ẹ̀dúnjọbí Táyé lolú Èjìrẹ́. Ọmọ Kẹ́hìndé Èjìdé. Òṣòro òbejì rẹ̀ onínúure ní bẹ́dùn. Ẹ kú oríire àdìmúlà. Ikú aláṣẹ kejì òòṣà. Imperial Majesty Ọba Adeyeye Babatunde. Enitan Ogunwusi Àkàndé Babadéọlá Òtìtì Àrìnkílẹ̀ omi tìtì. Olórí aládé gbogbo. Wọ́n bí ọ ní bẹ̀rún bẹ̀fà. Wọ́n bí ọ ní bèje bẹ̀jọ bẹ̀rìndínlógún olúbèjé òsèrébè. Ọ̀jájá kejì. Ọ̀jájá tó fìdí ọlọ́tẹ̀ janlẹ̀. Ọmọ olúrebi ọ̀garùn wókó ọ̀tẹ̀. Ayíkítí ogun ètìrí ogun. Ìjọ kìíní ogun. Ìjọ kejì ogun. Dòdò bí rẹ̀. Ọmọ àríwọ̀ òbí fi ṣàlejò. Mo bá gbé ẹ̀sìn rẹ̀ jàná. Mo bá dé bóyá rè kólé. Ọmọ làrọ̀ ká mọ́dí. Kí ẹ̀sìn fèrè ìwé lẹ́sẹ̀. Ẹran lọ́jà gbàgbọ́ ọmọ olòmírìn. Ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn lọ́jẹ́ tọmọ gbé ẹ̀sìn. Ọkọ ní òtútù ọkọ̀tọ̀ rírin sáàfin. Mẹ́tètè mọ̀ wí ajó òkun ló bí ọ. Ọmọ àgbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ òyìnbó. Lórókun àṣàyẹ. Lẹ́yọ̀ ajé òkun Ọọ̀ni. Àtàyè sọ bí gbá. Àjèrè abojú jọjọ. Òkèlè yìí mọ̀ rẹ̀. Ọmọ Ládé. Ọmọ Ìgbìrọ̀. Ọmọ Òsùnmẹ́rù tìkù. Ọmọ Bíọ́lá ti ń wá. Ọ̀ní tí gòkè ẹ̀sìn mẹ́rin kó wí ẹrù ṣẹ́gun pa òun. Ọmọ alárànrin. Ọmọ Lùsí. Ọmọ Débóyè. Débó Òṣùra. Ọmọ erin méjì àlọ́. Ọmọ erin gángan lé. Ọmọ erin gángan òde. Ọmọ erin ajíbẹ́wàjì. Ọmọ erin fi mí joyè kọ́rùn mi mọ́. Erin fi mí joyè kí n dẹ́kun bèbè ọ̀nà yíyẹ. Erin sábàrá jùbàrá. Ọsọ lọ́rọ̀ di sọ̀sọ̀rọ̀ kó sọ. Ọmọ Níbáyọ̀. Ọmọ Bọ́dẹ̀rẹ́. Àgbo ògbọ́n. Ó dégbò ìgbì. Ó dì káká bí ọ̀ní rogun. Ọmọ gùn lágbà. Igun lájẹ. Igun kọ̀gbọ̀kọ̀gbọ̀ lórí òrùlé. Igun lérin gbẹbọ. Àkàlà lérin gbètùtù títù. Ibi ajẹ tánmọ́tánmọ́ kè ìkọ̀lé gùn. Kò sí ìkọ̀lé. Yanrìn mi ò kún. Ibi ọba ti bá gún náà ti ṣègùn lóore. Ọmọ àtẹ̀tẹ̀ ìjànà. Ọ̀nkọ́ lọ̀bọ̀. Bọ́kọ̀ ọ̀rọ̀bọ̀ ọkọ mi lọ̀bọ̀. Ọ̀nà ìgbàre ni mò ń rìn. Kábíyèsí. Ikú aláṣẹ èkejì òrìṣà. Ikú aláṣẹ èkejì àdìmúlà. Kábíyèsí. Ọba Adeyeye Enitan Ogunwusi. Àkàndé Babatunde. Ọlẹ́wà lówó. Ọlẹ́sìn mẹ́rìndínlógún. Mẹ́jọ ń joko. Mẹ́jọ sáláìrí jẹ. Ẹ kú oríire. Táyé Kẹ́hìndé. Ẹ wálé ayé. Kẹ́ẹ̀ráyé wá kẹ́ẹ̀ráyé gbé. Kẹ́ẹ̀ráyé lò kẹ́ẹ̀ráyé ṣe. Gbogbo ọmọ bíbí ìfẹ́ òye. Àjọkú oríire. Àbú ọ̀tẹ́ni ọmọ fẹ́ òye. Ọmọ wa ti rúkè fọ́ba. Ìpè Ọọ̀ni ẹrù jẹjẹ. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. A kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Kọ̀gá kọ̀ bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ Òtólú. Bí wọ́n kí wọ́n nífẹ̀ẹ́ wọn kì í tábẹ́rẹ́. Ojú bẹ́ẹ̀ tí wọ́n mú wo ni. Kọ̀gá kọ̀ bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ Òtẹ́ni. Àkàndá mú kọ́ba nífẹ̀ẹ́ mọ́làkún. Ọba ló ní sẹ́sẹ́ fún.
àdìmúlà lọ́la paladọ̀ àpaladọ̀ èèyàn ní múlẹ̀ olúfẹ́ wù mí yún káfárí apá kan dàkan sí ní múlẹ̀ wọn súnmọ́ lọ abú ọ̀tẹ́ni ọmọ akábá owó rẹ mọ́ ẹrù jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀ àṣẹ mẹ́rìndínlógún lolúfẹ́ kan ẹ̀sán inú èjì òde ọmọ onílù kan bàbá tiri bá ẹ̀yin lọ́mọ onílù kan bàbá tiri bá ọmọ onílù kan ìlú kan tí wọ́n fawọ ẹkùn ṣe akétépe tí erin ni wọ́n mú sọ̀sán rẹ̀ ọmọ ológo sí ọ̀nà ìlódè òkúta pẹ̀tẹ́ akọ́lámọ́sí jẹ́ onígbòǹgbò ọ̀nà tó dira rẹ̀ lábà pẹ́pẹ́pẹ́ ẹ kú oríire tìbejì o.